lọ́kà ara rẹ̀ pé mi lọ́pàá làwà di yín ti tẹ́nàntì lọ́dọ̀ yín kọ́ ọlọ́run ò ní jẹ́ lálọ́dún tèmi ò ní ti tẹ́nàntì ìsìnlẹ́yìn tẹ́ ìnáwó tán yìí tẹ́pẹ́ ẹ̀ lájẹ ṣẹ́kù tẹ́mi bájá lájẹ tán ní sọ́rọ̀ bí kọ́lé tí mo kọ́ yìí nìkọ́ tẹ́ bá lájẹ ṣẹ́kù ni ẹ gbọ́ pa honey links innovation limited ni promo wọn tán sí lọ́wọ́ honey splash tẹ́pẹ́ pẹ̀lú 25,000 ẹ̀yin náà lè dẹni tó nílẹ̀ pẹ̀lú 50,000 lè dẹni tó nílẹ̀ promo tán sí lọ́wọ́ tó bá ń gbọ́ san díẹ̀ díẹ̀ náà ná pọ̀ promo wọn nílẹ̀ ní sì wá wà wọn ní ń bẹ́jù lẹ́kí wọn ní láàrú wọn sì ní lọ́gùn state wọn ní lagos state. àtẹ kó ìwọ ọmọ tá a sì gbọ lẹ́bẹ̀ẹ́ kan lọ sùn báyìí. ṣé gbogbo náà ni. gbogbo náà. a gbà kó. sẹlẹ̀ pọnú jẹ́ẹ̀lì. ìpon bẹ. ìsànà ńkọ. ìsànà ńkọ. ẹgẹ bá bí kí o lálẹ́.